kí gbogbo ẹ̀yìn èèyàn wa ká kiri àgbáláyé àti gbogbo bí dẹ́gbà tí ń wo Superdance TV. Èmi fọwọ́ ẹ̀sọ̀yà Rémi Sítàbí lórúkọ mi, Superdance TV ní kẹ́ máa wò ní gbogbo ìgbà tẹ bá fẹ́ kọ́gbọ́n, tẹ bá fẹ́ lóye, tẹ fẹ́ mọ̀ nípa òṣèré kan, àbáyẹyẹ ńlá kan lẹ́ni tẹ fẹ́ kọ́ bá yín sọ ní ìlú mọ̀ọ́ká kí gbogbo èèyàn mọ̀ ń pa nǹkan tẹ fẹ́ ṣe. Superdance TV ní kẹ́ máa wò 24 hours entertainment program ni. Superdance is the best, watch it, cash ya. Kọ́lọ́rì kan tèmi ṣùgbọ́n lágbẹ̀ kó ń bẹ̀ ọ́ ìfẹ́ gọ́gọ́gọ́ ni W níbàjẹ́ ní Netherlands. Superdance TV ẹ máa wo tó o bá ti wo o ti ní problem yẹn o máa ní problem o o máa ní problem o o máa ní problem o o máa ní problem ṣùgbọ́n tó o bá ti wo o ò ní ní problem o o ò ní ní problem. Alaji Alaji Pasuma Ijeya Gbogbo Fuji right now we have it, God bless you. Federal government Gbogbo Fuji pátápátá tí ò lọ́gà ẹ ṣe púpọ̀. Please let us comply, thank you very much. Àwọn ìyàwó aráàlú yìí dá sọ. Ìmọ̀lẹ́ fújì bàbàbà. Gáàsù sáwọn èmi gbàdúrà sí látòyí ọlọ́rí ogó. Wọ́n lọ́dọ̀ mi ní ní ọ̀la àníyà. Ilé tó bí ìlà àyà rí. Island náà ń pe bí bọ́ọ̀ sí ọ̀sẹ̀ ní Dublin. Owó tó tó mẹ́ta ó ní fìrí ìfúri ọ̀là bí ojú wọn lọ. Ṣé bí pàtàkì ní ìlà àlàkírà o? Àwọn orí ẹ̀dà kankan tí ó sọ pé wọ́n ti ìdè. Àjíbọ́lá bá a sùn mọ́. Mo ń bọ̀ wọ́n ti ìdè o. Báṣọ ọ̀wọ́sẹ̀ àgàtà ṣé báṣọ ọjọ́ ẹ̀nà ọ̀la bí ọjọ́ ẹ̀nà ni o. Báṣọ lásẹ̀ka báṣọ ọ̀yá báṣọ Chicago lórí òkè òṣè tẹ̀mí ọ̀pẹ ládùúgbò ìmí dáwàdé ní ọ̀ní ọjọ́ ẹ̀ní ọgbà ẹni fọ́ọ̀lọ́ ẹ̀yin jọ báṣọ. Ìbá ṣe láti òwe. Wọ́n ní kò ti slogan méjì nígbò. Láàyè ṣe fọ́sọ̀ ṣe fújì lọ́wọ́. Èdè àwọn tó mọ̀ fújì lọ́wọ́. Ìdodo ní ìdájì yá. Wọ́n lè ojúlé wọn tó lọ́wọ́ àwọn yẹn.
I love you, I love you, I love you, I love you.
Everybody, hey, Kugale Ajao,
Oye, tía. Dile acá.
I'm gonna get out of here.
I will tell you what's up.